Praise the Lord, hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú márùn-ún ojoojúmọ́. Ohun tí mo pe àkọlé àdúrà ti òwúrọ̀ yìí ni kì yóò sí ìparun. Mo mú ọ̀rọ̀ Ọlọ́run jáde láti inú ìwé Sakaraya orí 14 ẹsẹ̀ 11. Èyí tí ó kà báyìí pé ènìyàn yóò sì máa gbé ibẹ̀, kì yóò sì sí ìparun mọ́. Ṣùgbọ́n a ó máa gbé Jerúsálẹ́mù ní àìléwu. Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, bí ẹ ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ yín, kì yóò sí ìparun. Gbogbo ibùgbé yín ẹ ó máa gbébẹ̀ láìléwu. Mi ò fẹ́ mọ orílẹ̀-èdè tó lè wà tàbí ìlú tí ó lè wà. Olúwa ní kí n sọ fún ọ lówùúrọ̀ yìí pé kò ní sí ìparun. Olúwa ní kí n sọ fún ọ wípé gbogbo ibi tí ẹ ń gbé ẹ ó máa gbébẹ̀ ní àìléwu. Kò ní sí ìdààmú ní ojú ọ̀nà yín. Gbogbo ènìyàn tó gbọ́ ohùn àdúrà yìí àti ohùn ọ̀rọ̀ yìí lówùúrọ̀ yìí, gbọ́ o, kì yóò sí ìparun ní ọ̀nà rẹ. Nínú ìjáde rẹ kì yóò sí ìparun. Ìwọlé rẹ kì yóò sí ìparun. Nígbà tó bá padà wọnú ilé rẹ ní àṣálẹ́, gbogbo ibùgbé rẹ yóò jẹ́ àìléwu. Ààbò Ọlọ́run yóò sì dájú, kì yóò sí ìparun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run àwa yìn wá sọ wípé o ṣé. Ọlọ́run tó ń gbọ́ àdúrà wa tí kò yí padà. Ọba tó ń fi ojoojúmọ́ fi ohun tuntun sí wa lẹ́nu. Ọlọ́run tó ń ṣàánú wa ní gbogbo ọ̀nà. Ọlọ́run tó pa wá mọ́ ní àìléwu. Ọlọ́run tó mú wa sùn ní àlàáfíà àti àsìjí sí ìmọ́lẹ̀ alààyè ní àlàáfíà. Ọlọ́run tí ó fàyè gba ikú láti pa ojú wa dé lójú oorun wa. Àwa dá ògo padà sọ́dọ̀ Ọlọ́run tó ṣe èyí, a sọ wípé o ṣé. Ọlọ́run tó fún wa ní àlàáfíà pípé, bàbá gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ní gbogbo ọ̀nà la fi mú ọpẹ́ wá lówùúrọ̀ yìí. Nítorí o tún fi yé wa pé kì yóò sí ìparun. Ọ̀rọ̀ rẹ sì fi yé wa wípé a ó máa gbé ní àìléwu. Lórúkọ Jésù, a mú ọpẹ́ wá. Ọlọ́run gba ọpẹ́ wa. Ní ti ẹ̀ṣẹ̀, Olúwa máa dáríjì. Àwa ò pé o, olórí ẹlẹ́ṣẹ̀ ni wá. Olúwa fi àánú rẹ̀ gbà wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fà kí ìparun wọnú ayé wa, Olúwa fi àánú dáríjì. A béèrè fún agbára Ọlọ́run ètò wọn máa ṣe amọ̀nà ayé wa, pàápàá nínú ìrìn àjò wa lónìí, tí kì yóò fi sí ìparun nínú ọ̀nà wa. Lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀. Agbára tá ó fi máa gbé ní àìléwu, Olúwa ó yá yọ̀ǹda rẹ̀ fún wa. Bí a ti ń jáde lọ, Olúwa pa wá mọ́. Ọlọ́run jẹ́ kí ààbò rẹ̀ ó wà lórí wa. Mo sọ̀rọ̀ sáyé ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí lówùúrọ̀ yìí pé kì yóò sí ìparun nínú ayé rẹ. Nínú ọ̀nà rẹ kì yóò sí ìparun. O ó máa gbé ní àìléwu. Ààbò Ọlọ́run yóò wà lórí rẹ. Bó o ti ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ, o ò ní kó èyí tó ṣòro. Ìdààmú ò ní kù ọ́ lọ́nà. O ò ní kó ìdààmú. Bẹ́ẹ̀ lógun ò ní kù ọ́ lọ́nà. O máa lọ ní àlàáfíà. O ó sì padà ní àlàáfíà. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Ọlọ́run májẹ̀mú yóò ṣíji bò ọ́. Kì yóò sí ìparun ní ojú ọ̀nà rẹ. O ó máa gbé ní àìléwu. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, ẹ̀mí mímọ́ yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Àsúre lówùúrọ̀ yìí fún gbogbo ẹ̀yin aboyún ayé, ẹ ó bìtìbìtìre. Ọjọ́ ìkúnlẹ̀ yín yóò jẹ́ ọjọ́ ayọ̀. Omi ò ní pọ̀jù, ẹ̀jẹ̀ ò ní ṣaláìtó. Gbọ́ ìwọ tó diwọ́dìsẹ̀ sínú, ẹrù oṣù mẹ́sàn-án yẹn kò ní dẹrù pólíbàgì o. Lórúkọ Jésù, ayé òkè ọkú oríire. Mo súre fún gbogbo ẹ̀yin tí a pè ní àgàn tó ń wojú Olúwa. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ọlẹ̀ sọ nínú rẹ̀. Ẹ̀mí mímọ́ ṣí ọ nínú. Oyún tó máa ní kì yóò jẹ́ ìṣẹ́nú mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa ní oyún tó máa ń wálẹ̀, lórúkọ Jésù láti òní lọ, ẹ̀mí mímọ́ gbé oyún yẹn dúró. Ọlọ́run májẹ̀mú gbé yín ró. Àlàáfíà Ọlọ́run wọnú inú yẹn tó bẹ́ẹ̀ gẹ́ tí ó gba ọmọ dúró. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún rere. Ọlọ́run májẹ̀mú dá yín lóhùn. Ilẹ̀kùn àánú ṣí fún ọ. Àwa sọ ní orúkọ Olúwa. Gbogbo ọkàn tó gbọ́ àdúrà tó wúrọ̀ yìí, nínú ìrìn àjò rẹ lọ síbi iṣẹ́ rẹ, o ò ní rógun ìdààmú o. Wàhálà ò ní dé bá ọ. O máa jáde ní pípé, o sì wọlé ní pípé. Ààbò Ọlọ́run yóò dájú. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ máa bóde pàdé. Ẹ̀yin oníṣẹ́ oṣù, lórúkọ Jésù, ọkàn ọba àdábà ò ní ṣá yín lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin oníṣòwò, ẹ máa ta àtàjèrè. Ẹ pa àpamọ́wọ́ owó. Bẹ́ẹ̀ tí ń lọ síbi iṣẹ́ òòjọ́ yín, lẹ́nu okòwò yín kò ní sí ìjákulẹ̀, kò ní sí ìdààmú. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Ọlọ́run májẹ̀mú yóò ṣíji bò yín. Àdúrà ìṣẹ́jú márùn-ún ti òwúrọ̀ yìí, kì yóò sí ìparun ní ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ ni ní gbogbo ibi tó bá ń gbé, àlàáfíà Kristi yóò jọba níbẹ̀. O ó máa gbé ní àìléwu. Àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ fún ayé yín. Àsúre fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ òkèrè, ẹ máa kó èrè wálé. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ṣe àtìpó nílẹ̀ òkèrè, ẹ ò ní gbé sájò. Àánú Ọlọ́run yóò máa bá yín rìnrìn àjò yín. Olúwa yóò mí sí yín. Ògo àti ẹwà Ọlọ́run yóò bù jáde lọ lówùúrọ̀ yìí. Rí ojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kí o bá ti ènìyàn pàdé.
ọ̀nà kó là fún ọ, àánú Ọlọ́run kó sọ̀rọ̀ nú ayé rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ mi ni Ajínrere Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókí láti ìjọ Virtue of Christ International Prayer Ministry. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àdúrà àti ọ̀rọ̀ ìyànjú 08023435801. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jáde ní àlàáfíà kí ẹ sì wọlé ní àlàáfíà, kì yóò sí ìparun. Ibùgbé yín ẹ ó máa gbébẹ̀ ní àìléwu ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ ní ọjọ́ rere o. Àlàáfíà fún yín.